wá ní ìrọ̀lẹ́ yìí o. Minister to us. Bá wa sọ̀rọ̀. We can help ourselves to a wooden camp. Ó bá jẹ́ wípé a lè ran ara wa lọ́wọ́, a ní wulẹ̀ wá. We know a wooden camp. Kò sí ẹni tí ó wà. But we are here because we don't know anything. Àwa síbi torí a ò mọ òpè níwá ò mọ kankan. We want to learn. A fẹ́ kọ́ ẹ̀kọ́ láti ọ̀dọ̀ ní tíṣọ̀. Amen. Kọ́ wa. Let the word just dilute with faith in us. Níbi ọ̀rọ̀ ní kó dàpọ̀ mọ́ ìgbàgbọ́ nínú ọkàn wa. And let's go out tonight as different persons. Amen. Ká lè jáde kúrò níwájú yín ní ènìyàn ọ̀tọ̀ ní ìrọ̀lẹ́ yìí. Battles we are facing which we have not been able to overcome. Àwọn ogun kan wà ìpèníjà tó wà wájú wa tí a ò tí ì ṣẹ́gun wọn tán pátápátá. One thing is clear. Ohun kan tó hàn kétékété. We fought and won by the power of the resurrection. Ẹ jà ẹ sì ṣẹ́gun nípa agbára jíǹde. Because you have fought and won, Nítorí pé ẹ ti jà tẹ́ ẹ ti borí. we don't have any battle to fight. Àwa ní ogun míì tá a gbọ́dọ̀ tó máa jà bọ́dún. We are relying on your name. Àwa sinmi lé orúkọ We yín are nìkan. relying on the power that rose you from the dead. Àwa sinmi lé agbára tó jí yín dìde nínú òkú. Tonight, minister to us. Amen. Ìrọ̀lẹ́ yìí bá ọkàn wa pàdé. Alone will tell the glory. Amen. Ìkọ́ ni ó sì gba ògo. In Jesus' name we pray. Amen. Bless and magnify your great holy name. Ìrọ̀lẹ́ yìí sì wà tí ó yẹ ká tó ṣàlàyé ẹ̀ dáadáa nínú ẹ̀kọ́ mìíràn tá a ó tó ń ṣe. What we are looking at tonight has been fulfilled in history. Ohun tí a fẹ́ wò ní ìrọ̀lẹ́ yìí ni àsọtẹ́lẹ̀ tó ti ṣẹ nínú ìwé ìtàn. We only be comparing scripture with scripture. Ohun tí a kò fẹ́ gbìyànjú àti ṣe ni wípé ká fi àwọn ìwé mímọ́ wéra wọn. And see how these prophecies had been fulfilled. Ká sì rí bí àwọn àsọtẹ́lẹ̀ yìí ti wá sínú ìmúṣẹ. At the same time to exhort ourselves. A sì ti ní abẹ́ rẹ̀ á gbìyànjú àti para wa ní ìyànjú láti ru ara wa lọ́kàn sókè. A fẹ́ kẹ́kọ̀ọ́ We want to learn káwa náà ò jí padà. so that we also will change. Bíbélì ní gbogbo ohun tí a kọ tẹ́lẹ̀ nínú Róòmù orí kẹẹ̀ẹ́dógún ẹsẹ̀ kẹrin ó ní a kọ wọ́n fún kíkọ́ wa orí kẹẹ̀ẹ́dógún ẹsẹ̀ kẹrin. Romans chapter 6 verse 4. For whatever was thus written in former days that tí a ti kọ yes was written for our instruction, a kọ fún wa fún ìtọ́ni wa for our learning, fún ká kẹ́kọ̀ọ́ that by our steadfast and patient endurance tí a bá wá fi sùúrù àti ìfaradà and the encouragement drawn from the scriptures, tí a bá wá ń rí ìgbìyànjú tí àwọn ará aṣáájú gbà káwa náà gba ara wa ní ìyànjú nínú bíbélì we might hold fast to and cherish hope. nǹkan ìrètí tá a gbé káwájú wa kábàá lè dìmú ìrètí kan wà níwájú wa kábàá lè dìmú ìrètí tó dẹ̀ wà níwájú wa ní ìrètí àjíǹde ìrètí ilé ayérayé ìrètí ibi tí a dé sí ìrètí pé a bá Jésù jọba nígbà tó bá dé kábàá lè di ìrètí ìmúṣinṣin ni a fi gbọ́dọ̀ máa kẹ́kọ̀ọ́ kágbára wa ní ìyànjú nínú ìwé mímọ́. The purpose of exalting ourselves, instructing ourselves, teaching ourselves in Bible studies or in the lectures is to enhance, to improve, to revive our hope of resurrection in us. Tí ìrètí yẹn bá ti sọnù
a sí láyé. If the hope gets lost, we are no more existing. A gbọ́dọ̀ mọ nǹkan tí a jókòó tì. We must know the ultimate or the essence of our service. A gbọ́dọ̀ mọ nǹkan tí a ń wá nínú ṣọ́ọ̀ṣì. We must know what we are looking for A in the gbọ́dọ̀ mọ church. nǹkan tí Jésù wá ṣe láyé. We must know what Jesus has come to do in the world. Ó fara rẹ̀ fún ẹ̀ṣẹ̀ wa. He surrendered his life for our sins Kó lè gbà wá lọ́wọ́ ayé búburú yìí. to deliver us from this present evil world. Gàlátíà orí kìíní ẹsẹ̀ kẹ́ni ló ń sọ yìí. In Galatians chapter 1 Ìgbà tí verse bàbá 4, Pétérù máa dún lóòtẹ́. when Peter was to corroborate Ó ní ẹni tí a pa nínú ara. that he that was killed in the flesh Tí a sọ di alààyè nínú ẹ̀mí. but quickened in the spirit, Kó bàa lè mú wa dé ọ̀dọ̀ Ọlọ́run. that he might take us to God. Nígbà tí bàbá Pétérù náà máa sọ̀rọ̀. When Peter was to further Nínú it, Pétérù kìíní orí ìkíní. in 1 Peter chapter 1 verse 3 and 4, that we are being regenerated. Kí ni ìtumọ̀ àtúbí wa? Kí la àtúbí wa wúlò fún? Bíbélì ń sọ. Praised, honor, blessed be to God and Father of our Lord Jesus Christ. By his boundless mercy, we have been born again Ó ní ká máa yin Ọlọ́run wa bí. to an ever living hope Àtúbí yẹn ó bí wa sínú kẹ́ní kan. through the resurrection Wọ́n bọ̀ of ó bí wa sínú ìrètí ààyè. We were born again into a lively hope, into a lively hope, a living hope. Ìgbà tí bàbá Pọ́ọ̀lù máa sọ nínú Róòmù orí kẹjọ. In Ó Romans ní chapter ìrètí ni 8, a fi gbà wá là. say we were saved through hope. Nǹkan tá a bá ti rí a ò retí ẹ̀ mọ́. Whatever you see, you no more hope for. So a bí wa sínú ìrètí tó wà láàyè We are born into a living hope nípasẹ̀ àjíǹde Kristi kúrò nínú òkú through the resurrection of Jesus from the dead sínú ogún. into inheritance. Ogún kan wà There is a particular tí ò ní dé inheritance, bàjẹ́, incorruptible, tí ò ní ṣá, that can tí ò ní never fade lábàwọ́n. away, that was spotless, tí a fi pamọ́ dè wá. hidden for us, Kì í ṣe nínú ìjọba tó ń bọ̀ nínú ayé níbí. not in any political A fi era pamọ́ dè here, wá ní ọ̀run. but hidden for us in heaven. A fi pamọ́ dè wá ní ọ̀run. Hidden for us in heaven. Ọlọ́run náà dẹ̀ wá ń ṣiṣẹ́ kan ó wá jókòó tì wá ẹsẹ̀ karùn-ún níbẹ̀ God yìí. now stand Ó by ní us, ẹ̀yin tí à ń pamọ́ continually keeping us nípasẹ̀ agbára Ọlọ́run. by the power of God. Ìgbàlà kan ń bọ̀ o. There is a particular salvation Torí coming a ti rí ìgbàlà àti ọkàn. because our spirit have been born again. A ti gbà wá lọ́wọ́ agbára òkú. We have been delivered from the powers of A ti darkness ṣí wa nípò sínú ìjọba àyànfẹ́ ọmọ and rẹ̀. translated into the kingdom of his dear A ti son. ń jọba nínú ẹ̀mí. We now ruling Wá spiritually, àti ìrí kí a máa jọba. but we have not been physically enthroned. So ìgbàlà kan ti ń bọ̀ There is still a salvation tí a gba àgọ́ ara wa là. when our physical body will be Kúrò transformed nínú ẹrú ìbàjẹ́ from corruption to sí incorruption òmìnira ògo àwọn ọmọ to Ọlọ́run. the freedom of the sons of God, Síbi tá a ti bá Ọlọ́run Jésù olùgbàlà jọba to where we will ayérayé. rule together with the Lord So, Jesus. gbogbo ohun tó wù kó máa dé bá wa ní ayé. No matter our challenges in A the ò world, gbọ́dọ̀ sọ ìrètí ìsọnù. this very hope should not be So jettisoned. gbogbo ohun tá a bá ń kà Whatever we read, ẹ ò torí ìrètí yẹn ni a ti ń kọ́ because wa of the nínú hope, that's why we keep on reminding ourselves. àwa nù Dáníẹ́lì orí ìkẹjọ We are in Daniel chapter 8, níbi tí a ti ń wo ìrántí Dáníẹ́lì rí nípa àgbò àti òbúkọ. we're still looking at the vision of Daniel about a ram and a he-goat. Àgbò àti òbúkọ. A ram and a he-goat. Ẹ jẹ́ kí n ka Bíbélì torí ó máa jẹ́ kẹ́kọ̀ọ́ yé wa. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ lẹ́sẹ̀ kẹsàn-án torí àti ká díẹ̀. àti láti inú Let's look ọ̀kan at nínú verse 9. Ó dà àti padà láti- sí ẹsẹ̀ ẹ padà sí ẹsẹ̀ ìkejì. Verse mo sì 7. rí i Bẹ́ẹ̀ ni ó súnmọ́ ọ̀dọ̀ àgbò náà òbúkọ ẹsẹ̀ ìkẹfà. ó sì tọ̀ àgbò tí ó ní ìwo méjì náà wá Bẹ́ẹ̀ ni èyí tí mo ti rí tí ó dúró lẹ́bàá odò náà ó sì fi ìrúnú agbára sáré sí i òbúkọ tí ò fẹsẹ̀ kanlẹ̀ ó sá sí àgbò yẹn pẹ̀lú ìrònú agbára rẹ̀. and he mo came to sì the rí i ram
Ew. And he came to the ram Yes. that had the 2 horns, Yes. which I had seen standing in the on the bank of the river, Yes. and ran at him in the heat of his power. Yes. mo sì rí i ó súnmọ́ ọ̀dọ̀ àgbò náà Bẹ́ẹ̀ni. ó sì fi ìkorò ìbínú sáré sí i Bẹ́ẹ̀ni. ó lu àgbò náà bolẹ̀ Bẹ́ẹ̀ni. ó sì sá ìwo rẹ̀ méjèèjì Àti kà yẹn pé ó ṣẹ́ ìwo rẹ̀ méjèèjì, ó gba agbára lọ́wọ́ àgbò. kò sì sí agbára nínú àgbò náà Ó sọ àgbò dẹ́dún arinlẹ̀. Ó sọ dasán. He neutralized the ram. You are reading. In my vision, I saw him come close to the ram, and he was moved with anger against him. And he struck the ram and broke his 2 horns. And there was no power in the ram to stand before him, but the goat threw him to the ground and trampled on him, and there was no one who could rescue the ram from his power. Àgbò yẹn nìkan ò lè gbà lọ́wọ́ òbúkọ, kò ṣeé gbà, ó bọ́ lọ́wọ́ rẹ̀, kò ní bọ́ lọ́wọ́ yín. Amen. That the goat was able to defeat the ram. Bó ti wù kó ló lágbára tó. No matter the extent of your Ọlọ́run power, ló ti fún ọ láàyè. it's because God has still given, has Ẹ just ti given ríbi you tí strength. òbúkọ ṣe lágbára lórí àgbò rí. Practically, Ẹ̀yin náà ẹ̀rù gẹ́gẹ́ bí ènìyàn. it is unnatural for he goat to defeat a Tí ram. òbúkọ kó fa yé àgbò jẹ́. For a he goat to defeat a ram, Ẹ rí i pé very, very unusual. ọ̀dọ̀ Ọlọ́run nìyẹn ti jáde wá. So everything happened to be ordained by Tó bá lò God. jẹ́ nǹkan kan ò jẹ́ nǹkan So kan. if you claim to be something, you are Ohun tó definitely nothing. gbẹ́kẹ̀lé Ọlọ́run ló ti fún ọ ṣe. All that you depend on is still being given to Tọ́lọ́run bá you ti by yẹgi God. lẹ́yìn ẹ̀ ó bọ́ lọ́wọ́ rẹ nìyẹn. If God withdraws from So ẹ you, jẹ́ you will tí a bá fall. ti ń kà á, ẹ jẹ́ ká máa kẹ́kọ̀ọ́ ká máa rá bàbà pé ènìyàn lásán ni wá. When you read it, please tremble before God that we are Máa not rántí human pé beings. gbogbo ohun tó jẹ́ láyé Ọlọ́run ló fi fún Ọlọ́run ló jẹ́ kó jẹ́ ohun tó jẹ́. Always be conscious that whatever you are is being given Ẹ máa to rí you pé by nígbà tí God. Ọlọ́run máa fún àgbò yẹn ní agbára àti máa fún òbúkọ ní agbára. Remember that when God was to give power to this he goat, Òbúkọ yẹn ń fò lójú òfurufú kò fẹsẹ̀ kan. the goat's legs never touched the ground. Ó dàbí ẹ̀rọ ọmọ pélé. It became like an aircraft. Ẹ ti rí òbúkọ tó ń fò tí ó fẹsẹ̀ kan lẹ̀. Have you ever seen a he goat Ẹ rí i pé Ọlọ́run ló ro ní flying in agbára. the mid-air? It was actually equipped by God himself. Àtúwò rẹ̀ wá ti rí i pé agbára ńlá ni òbúkọ yẹn fi ń ṣiṣẹ́, agbára ńlá ni tó fi ṣe ìjọba rẹ̀. We discovered that the he goat operated with a magnified power Tí in his ẹsẹ̀ rẹ̀ ò administration, kanlẹ̀, ẹsẹ̀ rẹ̀ ò kanlẹ̀. that its legs never touched the Ó ground. kọ́kọ́ rí i pé òun wú àgbò mọ́lẹ̀ pátápátá. He defeated that very ram. Àtẹ̀kà yẹn pé read ìjọba Médíà àti Páṣíà gbogbo ẹ̀ wó láti pàṣẹ ìjọba Gíríkì ó wó mọ́lẹ̀ pátápátá. That Medo-Persian administration collapsed under the power of Greek. Gbogbo táwọn yẹn jẹ́ ó dasán. All their endowments were flawed. Bábílónì olórí ìjọba wúrà gan ti wó. Even Babylon, the head of gold, has collapsed. Ó ti wó pátápátá. It has collapsed. Bronze náà ló dasán yìí. Now, bronze is also neutralized now. Fàdákà náà máa dasán láìpẹ́. Even silver had been neutralized. Òun náà dasán pátápátá. So a ò jẹ́ nǹkan kan nídìí yẹn Ọlọ́run. We are nothing beside God. Tẹ́lẹ̀ ẹ bá ní ṣẹ́jú kan. Jésù ràn mí lọ́wọ́. Say, Jesus, help me. Wọ́n jẹ́ ń kọsẹ̀ lọ́dọ̀ rẹ̀. May I not stumble on you. Ṣáà jẹ́ kí n máa rá bàbá níwájú rẹ̀. Help me to continually worship you and submit to you. Ìwọ nìkan ni Ọlọ́run. Because you alone is God. Ìwọ nìkan ló wà títí. You are the only Gbogbo agbára eternal àti God. àti ìjọba ń bẹ ní ọwọ́ ìwọ Ọlọ́run nìkan ṣoṣo. Every administration and power, endowment lies in Gbogbo the hand ọkàn mi of ń sọ God. pé mi ò lè ṣe nǹkan kan lẹ́yìn rẹ̀. I can do nothing beside thee. Ó mú mi wáyé ni. You brought me to the Ó world, lẹ̀ létò fún mi. and you say have planned Gbogbo for me. tó bá fi fún mi pátá má jẹ́ kí mi gbéraga sí ọ. Whatever you give to me, may I not be proud, Pé ìwọ nìkan ni Ọlọ́run. but let me rather submit to Ọwọ́ you rẹ as the nìkan ni only agbára àti potentate àṣẹ wà. God. Ìwọ Ọlọ́run tó ń yí ìgbà àti àkókò padà. You God that changes time and season. Ìwọ ló ń fi ní sípò. You Ìwọ ló dẹ̀ ń mú yàn kúrò ní ipò. you bring to position and you demote. Gẹ́gẹ́ bí èdè wọ Jésù olùgbàlà.
according to the language of you, pé Jesus, ìwọ ló yàn wá. that you've appointed us ó dẹ̀ fi mí sípò. and have put us in orí àga tí us mo in wà office. ọpẹ́lọpẹ́ ìwọ Ọlọ́run ẹlẹ́dàá ni mo So ṣe where wá. I am, except for you, tó o Lord. bá yọwọ́ mo dà sán. If you withdraw, I'll be in trouble. wọ́n jẹ́ ń kọlù ọ́ o bàbá. May I not hit myself against you. ní orúkọ Jésù ni mo gbàdúrà. In Jesus' Amen. name I pray. ní abẹ́ ìfáàrà tó wà níwájú mi. ẹ Introduction. máa ka bíbélì yẹn lọ kí n tó máa ka ìfáàrà. nígbà náà ni òbúkọ náà ń ṣe ohun ńlá púpọ̀ púpọ̀ nígbà náà ni òbúkọ náà ń ṣe ohun ńlá púpọ̀ púpọ̀ tó yé wa bẹ́ẹ̀ yẹn. nígbà tí ó sì di alágbára tán bẹ́ẹ̀ ìwó ńlá náà ṣẹ́ ṣe máa gbọ́ bẹ́ẹ̀. òun náà tún tóbi. He became great. ó náà ń ṣe ńlá. He did the marvelous things, ó dá lágbára tán. unusual feats. èdè tán ló bẹ́ẹ̀ lágbára. wọn ní òkú kọ́kú wọ́n ní ìwo rẹ̀ ṣe kéne. ṣẹ́ The horn got broken, the big horn. And the he-goats farabalẹ̀ o. Please, diligently, tó o bá gbẹ́kẹ̀lé follow ó God. lè dá sán at any time. Because whatever you depend on might be tó o sì nílé ó neutralized lè dá sán anytime. at any time. It will be neutralized anytime. bàbá yẹn ti forí balẹ̀ ó ní ìwọ nìkan ló wà títí. That man, he humbled himself and said, "You God alone exist forever." mo dẹ̀ máa ń tẹnu mọ́ pé kò sóhun tó wà títí. And I do tell you that nothing is eternal. kò sóhun tó wà títí. Nothing is eternal. kò tún ń jọ́sìn Ọlọ́run tó máa ń fúnni lóhun gbogbo láti It is God that gives all things for our use. gbà kó lò ó. Say, use this. gbogbo ohun tó o bá fi fún mi bàbá má jẹ́ ń ṣílò. Whatever you give to me, Father, may I not misuse it. ohun tọ́lọ́run bá fún mi lò má jẹ́ ń Whatever God ṣílò. has given to me to use, may I not misuse it. má jẹ́ ń fi kọsẹ̀ lọ́dọ̀ rẹ. May I not stumble on it. ìwo ńlá tó wà lórí ẹ̀ ó ṣẹ́. The great horn got broken. bíbélì lè ń kà. àti nípò rẹ̀ ìwo mẹ́rin mìíràn sì ẹ gbọ́ bẹ́ẹ̀ yẹn. tí í ṣe àfiyèsí sì yọ jáde sí ọ̀nà afẹ́fẹ́ mẹ́rẹ̀ẹ̀rin ọ̀run nípò rẹ̀ In ìwo replacement of mẹ́rin míì the jáde. horn, 4 other Ẹ máa gbọ́ horns o. emerged. nípò ìwo kan In mẹ́rin replacement míì of the jáde big horn, sí ọ̀nà afẹ́fẹ́ mẹ́rẹ̀ẹ̀rin ọ̀run. 4 ìkan lọ horns sí came gúúsù up, ìkan lọ sí pointing àríwá to the 4 winds of ìkan the lọ earth. sí ìlà oòrùn. So east, Ìkan west, lọ sí north, ìwọ̀ oòrùn. and south. ìyẹn ni pé nínú àmà àdébẹ̀ o agbára mẹ́rin ló jáde látinú ìjọba gíríkì. So 4 ruling powers ìjọba emerged gíríkì pín sí from mẹ́rin Greek kingdom, the Grecian Empire. lẹ́yìn ìwo kan ṣoṣo. It got split into 4 republics. You are reading the Bible. àti láti inú ọ̀kan nínú wọn ní ìwo Ẹ kékeré tó máa kan ti gbọ́ o. jáde ìkan nínú mẹ́rin yẹn One out of the 4 that ìkan nínú has mẹ́rin just yẹn emerged ó ń ṣèjọba á lọ bó was ṣe wá ń ruling ṣèjọba á as lọ. the kingdom continued. dynasty ìkan nínú mẹ́rin yẹn ló wá bí ìwo kékeré kan. One of the 4 produced a little horn. tí ó sì di alágbára gidigidi Ó sí ti pé. ìhà gúúsù bẹ́ẹ̀ni àti sí ìhà ìlà oòrùn Bẹ́ẹ̀ni. àti sí ìhà ilẹ̀ ògo bẹ́ẹ̀ni sí ìdá ilẹ̀ ògo Towards ẹ the fagídí nìyẹn glory sí city, ìhà ilẹ̀. the ògo glory land. má gbàgbé o Tilt sí towards ìhà that. ilẹ̀. ògo ó sì di alágbára títí dé ogun ọ̀run ó sì bì í ṣubú nínú àwọn ogun ọ̀run àti nínú àwọn ìràwọ̀ sí ilẹ̀ ó sì tẹ̀ wọ́n mọ́lẹ̀ ẹni bó ṣe tóbi tó. So mighty. Daniel wá lòun fẹ́ mọ̀ túmọ̀ rẹ̀. Daniel said he wanted to know the meaning. ẹnìkan wá túmọ̀ rẹ̀ fún. Somebody interpreted it to him. ẹ bẹ̀rẹ̀ ní ẹsẹ̀ kejìlélógún. Let's look at verse 22. ǹjẹ́ bí èyí ní sì ti ṣẹ́ tí ìwo mẹ́rin mìíràn sì dìde dúró nípò rẹ̀ torí ibi tá a tẹ̀ ká kọjá kó má bàa dàrú ẹ padà sí bí ẹsẹ̀ 18. ǹjẹ́ bí ó ti ń bá mi sọ̀rọ̀ mo dààmú mo sì dojú bolẹ̀ ṣùgbọ́n ó fi ọwọ́ kàn mí ó sì gbé mi dìde dúró ní ipò mi ó sì wí pé kíyèsí èmi ó mú ọmọ ohun tí yóò ṣe ní ìgbà ìkẹyìn ìbínú náà nítorí pé àkókò ìgbà ìkẹyìn ni èyí ṣe. àkókò ìgbà ìkẹyìn ní kíni máa kà.
àgbò náà tí ìwọ rí tí ó ní ìwo méjì nì àwọn ọba Media àti Persia ni wọ́n. ṣé yẹn ti yé wa a ò lè fún nítumọ̀ méjì tí Bíbélì fún. That ram àgbò stand for Media and Torí Persia because he ìwo have méjì. two horns. ìjọba Media àti kí ni wọ́n pè é. The Persia. two horns stand for Media-Persian administration. sọ̀yìnbó ẹ̀ A horn Then- for a kingdom. The ram you saw having two horns, they are the kings of Media and Persia. you are reading. òbúkọ onírun nì lé ọba Hélénì ìwo ńlá tí ó wà láàrin ojú rẹ̀ méjèèjì ní ọba ìkíní. you are reading yọjá sọ̀yìnbó ẹ̀. And the shaggy and rough eagle is the king of Greece. ṣe ń gbọ́ ọba Gíríkì ni ògbúkọ tí ò fẹsẹ̀ kanlẹ̀. The Grecian government is the ọba he-goat. àkọ́kọ́ níbẹ̀ tó jẹ́ alágbára ńlá tó tóbi The first king that emerged ó ní here ìwo kan tó rí is that very single horn on the he-goat. ó ní ìwo ńlá tó wà lórí ẹyọ kan That ṣoṣo very big alágbára ńlá horn ní on the head ìjọba of the he-goat Gíríkì nìyí. stand for the Grecian government. And the great horn between his eyes is the first king who consolidated the whole realm, Alexander the Great. tó tú gbogbo ìjọba yẹn tó tún sọ́ọ̀dẹ̀ ńlá so great túmọ̀ ẹ̀ nìyí àti sọ́ọ̀dẹ̀ jẹjọ Bíbélì ń sọ̀rọ̀. And as for the horn which was shattered, in whose place four others arose, tẹ́ ń gbọ́ ìwo tí a ṣẹ́ dànù àtúkà ó dasán nípò rẹ̀ ìwo mẹ́rin jáde. four kingdoms shall arise Ten out gbọ́. of his nation. wọ́n ti ṣàlàyé fún Daniel pé ìjọba mẹ́rin ló máa dìde nínú orílẹ̀-èdè yẹn nìkan ṣoṣo. That in that Grecian empire, after the fall of Alexander the Great, 4 republics or kingdoms will emerge ṣé à ń gbọ́ from that nation alone. Bíbélì rẹ̀ ń kà yes But not having Alexander's power, wọn ò ní agbára tó ọba àkọ́kọ́ tó tóbi yẹn kò sẹ́ni tó máa lágbára bíi tiẹ̀. àtòrí wúrà ni wọ́n ti ń rẹ̀yìn a máa rẹ̀yìn lọ́nà. There is the law of diminishing from the head Abáàrẹ̀ of gold yìí ni. to silver to bronze. gbogbo ìjọba Down. yìí a máa lọ sẹ́yìn pátápátá. So the kingdom ohun will tó keep bá on jẹ́ tènìyàn a máa lọlẹ̀ deteriorating. a máa lọlẹ̀. You keep on Tọ́lọ́run nìkan ló deteriorating. máa ga. Only Tọ́lọ́run God nìkan will ló be máa ga. exalted, continually be òun ni exalted. Jésù ti sọ̀kalẹ̀ That was why Jesus came down láti fà wá gòkè to sọ́dọ̀ lift ara us rẹ̀. up to himself. ẹni bá di ọwọ́ Jésù mú nìkan ló máa gòkè Anybody that sódò. opposes Jesus' hand will continually rise. ó wá mú wá sókè sọ́dọ̀ He ara has rẹ̀. come down to take us to his high Níbi place tí in èmi wà heaven, kẹ́lẹ́ wà níbẹ̀. so that where he is, we also will be there. kí n fa ènìyàn sọ́dọ̀ ara. That I might take man to myself so on àwa ló high. máa fà sókè òkèlè ẹ̀ máa lọ We are the one lójoojúmọ́. that God will continually lift up. gbogbo ẹni bá jẹ́ ta yá máa lọ lẹ̀ As lójoojúmọ́ many ni. that are basically of the world ẹni bá will gbé ara rẹ̀ lé ìjọba continually yá máa lọ lẹ̀ descend. lójoojúmọ́ á máa lọ lẹ̀ They will lójoojúmọ́ ni. continually tó descend, bá jẹ́ pé low nǹkan ayé and ló low. fa yé ẹ̀tì ilẹ̀ ló máa lọ láéláé. As many that focus on the mundane things of the world, Torí they àṣẹ continually dwindle. àṣẹ ti tòkè wá pé erùpẹ̀ ní ó sì padà di. Because a pronouncement has come that you are dust, and to dust shall you gẹ́gẹ́ go. bí erùpẹ̀ ti rí bẹ́ẹ̀ ni gbogbo ẹni tí ń ṣe ti erùpẹ̀. As the earth is, so are they that are earthly. Olúwa láti ọ̀run wá God, the Lord from heaven, ẹni bá ti dàbí tiẹ̀ á máa gòkè lọ bí tiẹ̀ lójoojúmọ́ ló máa gòkè lọ. as many that affiliate with him, we continually go up jẹ́ as kó he did wọnú to ọkàn rẹ pé heaven. ṣe ni Jésù sọ̀kalẹ̀ láti fà wá gòkè. Always have it in mind that Jesus came kò wá to sáyé lift kó dá us wá up jayé to heaven. kò wá ní ká jayé. He has never come to establish us in this world to kò wá sọ enjoy wá this dára world, ayé. to carouse Rárá o. and become worldly. èmi kò gbàdúrà fún ara ayé. I never prayed for the world.
èmi ò gbàdúrà fún ara I ayé. never prayed for the Mo world. ń gbàdúrà fún àwọn tó fi fún mi láti I inú pray ayé. for as many you've given to me out of Tìrẹ the ni wọ́n ti world. jẹ́rí o. They were once yours, Ṣùgbọ́n wọ́n nù. but they got lost Mo in wá mú transit. wọn wá sí ọ̀dọ̀ rẹ̀. And I have come to bring Mi them ò to ní kó o myself. mú wọn kúrò nínú ayé o. I'm not specifically saying that you should take them away from the world. Nígbà tí ayé bá ń lọọlẹ̀, bá mi pa wọ́n mọ́ wọn ò ní lọọlẹ̀. As the world goes down, keep them from falling in the Ẹgbẹ̀rún world. omi kírọ́nù coronavirus bá máa jà nínú ayé kò ní kàn yín. Even in midst of pestilences of coronavirus, they will never be Pa wọ́n mọ́, involved. pa wọ́n mọ́, Keep them, pa wọ́n mọ́, keep them, pa wọ́n mọ́. protect them. Mo wá fà wọ́n gòkè. I have come to lift them up. Ó ti ṣèfilọ̀ yẹn nínú Jòhánù orí kejìlá. He has announced that in John chapter 12. Ní ẹsẹ̀ yé ni ìdájọ́ ayé. Now is the judgment of the world. Tètè tí yìí la lé ọmọ aládé ayé yìí And now jáde. is the prince of this world cast Nígbà tí a out. bá ti gbé mi sókè And when kúrò ní I'm ayé, lifted up out of the èmi world, yóò fa ènìyàn sókè I sọ́dọ̀. will draw men unto Ṣé myself. la wá fa ògókè o? You have been lifted up Di ọwọ́ Jésù mú o. upon Jesus' hand Bí orin àwọn ọmọ mi. as Akọni kan one of kọ́ the nínú orin songwriters. wọn. Di ọwọ́ ọ̀nà. Hold unto God's unchanging hand. Ọwọ́ Ọlọ́run mú, kó ìrètí rẹ̀ lé ọ̀run. Dí ọwọ́ Ọlọ́run mú. Hold to God's unchanging hand. Di ọwọ́ Ọlọ́run tí kì í kùnà mú o. You are reading Daniel 23 àbí 22 la wà. ní àkókò ìkẹyìn ìjọba wọn nígbà tí àwọn olùṣe ìrékọjá bá dé ní kíkún ní ọba kan yóò dìde tí ojú rẹ̀ burú tí ó sì mòye ọ̀rọ̀ àrékérekè agbára rẹ̀ yóò sì le gidigidi. Bá mi sọ níbo ẹ. And at the latter of their kingdom, when the transgressors have reached, Nígbà tí àwọn ìjọba mẹ́rin yẹn á máa di rédèrèdè lọ. As the four republics continue their administrations, Dánrè yín lọ. as in the process, Ọba alárékérekè kan á dìde. a subtle king will You are reading emerge. the Bible. when the transgressors have reached the fullness of their wickedness, Tí àwọn olùrékọjá á máa pọ̀ sí. Tí ìwà ìbàjẹ́ á máa pọ̀ sí. Alárékérekè kan á dìde. a king of fierce countenance and Tójú rẹ̀ le. understanding, Tójú rẹ̀ le kókó. Is a fierce-looking administrator, Tó burú jáì. very wide and beastly, Tó jẹ́ ìkà. very wicked and violent. and understanding dark trickery and craftiness shall stand up. Ó máa And lóye àrékérekè. Very good To in be art. an expert Thank in you. subtlety You are and reading the cunning. Bible. his power craftiness. shall be mighty, Agbára rẹ̀ á tóbi. but not by his own power. Kì í ṣòun ló máa lágbára yẹn o. And he shall corrupt and destroy astonishingly, and shall prosper and do his own pleasure. Ọlọ́run á fún láàyè láti máa ṣèfẹ́ ẹnu ara ẹ̀ láti máa ṣe ohun tó wù. You will be given permissive Adam á ṣe rere. will by God to prosper Á in máa all rí rere ní he gbogbo tó bá ti tries fọwọ́ his lé. hand on. Ọlọ́run á gbà láàyè bẹ́ẹ̀. God will allow him. Bíbélì rẹ̀ kà. And he shall corrupt and destroy the mighty men and the holy people of the saints. Níbi tó máa bá ọ̀rọ̀ rẹ̀ lọ, á lọ bá àwọn èèyàn mímọ́, á kọjú sí ìlú mímọ́, á máa bá àwọn ogun ọ̀run jà, á máa bá àwọn aráalé Ọlọ́run jà. You see, to stray properly, he will now focus on the holy people towards the holy city of God. Thank you very much. Ẹ̀tẹ̀kadé ẹsẹ̀ kẹ́ẹ̀dọ́gbọ̀n. And through his policy he shall cause trickery to prosper in his hand. He shall magnify himself in his heart and mind, and in their security he will corrupt and destroy many. He shall also stand up against the prince of princes, but he shall be broken, and that by no human hand. Ẹ̀rí ibi tán parí ọ̀rọ̀ rẹ̀ sí. A ó ṣẹ́ láìsí. But he shall be broken without hand.
a ó ṣẹ́ láìsí kí ni mo pè é. It shall be broken without hands. Apá ya kan la á wò lálẹ́ yìí. An Apá aspect ya will be looked into kejì ẹ̀ tonight. ìyẹn dọdún tó ń bọ̀ torí kò ní sẹ́kọ̀ọ́ bíbélì níjọ́ mẹ́jọ. The second part will be next year So by the gbogbo grace tí of mo God. máa kà lórí bíbélì tí a kà yẹn ni àwọn nǹkan tó ti ṣẹ nínú ìtàn àti eléyìí tí ò tí ì ṣẹ tí a máa kà jáde gẹ́gẹ́ bí àwọn tó ti kàwé ìtàn jáde tí àwa náà lọ kà ń bẹ̀ tí wọ́n bá kó jáde a máa kà tiwa. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí ìfara. The fulfillment of those prophecies will be highlighted now in agreement with world history. Ìjọba ewúrẹ́ òbúkọ la ń wò ní ìjẹ́jọbẹ̀ la parí ẹ̀ sí tó ní agbára dáadáa títí di ìgbà ọba Alexander tó tóbi gan. We looked at the he-goat power and the rulership last week, which was very, very great a kingdom of Alexander the Great. Ṣùgbọ́n tó ṣubú ní Bábélì lójijì ló ṣubú. He fell suddenly. Ọdún méjìlá tó lò ṣèjọba lágbára. 12 years he used in Ó exact sọ situation Gíríkì di was so powerful. orílẹ̀-èdè ńlá He made Greek an empire, tó dẹ̀ wà ní òwe ìtàn pé Gíríkì tóbi. and it was documented historically that Greek was very great Ẹ̀yin in tẹ́ ẹ bá history. gbógun tẹ́ bá lọ kàtàn Alexander the Great ẹ̀ẹ́rì bó ṣe kù. If you go how about into the story of Alexander the Great, you see how he eventually Gbogbo tó died. ní kò ẹ̀yin náà mọ̀ òkúrò kó lè mú kankan. He couldn't take anything, all his achievements away. Àṣẹ láìsí ọwọ́ He òkúrò. was broken without hands. Wọ́n ní lẹ́yìn ikú rẹ̀ After his death, nínú ìwé ìtàn wọ́n sọ fún wa pé in history, àbúrò rẹ̀ tá ń pè ní Philip Aríódè that àti his àwọn brother ọmọ rẹ̀ called méjì Philip, Alexander Egos àti Achilles àwọn méjèèjì lẹ́yìn oṣù mẹ́ẹ̀ẹ́dógún ni a pa wọ́n. So àwọn ọmọ rẹ̀ ò lè gorí àga rẹ̀ àbúrò rẹ̀ ò lè gorí àga rẹ̀ ṣe la pa wọ́n. so his brother Philip and his two sons Alexander Egas and Hercules were killed few months after his demise, and so his ancestry stopped from the throne. That is, nobody could succeed him. Gẹ́gẹ́ bí ìsọtẹ́lẹ̀ yẹn ti sọ pé àwọn tó máa dípò rẹ̀ wọn ò ní tinú rẹ̀ jáde wá. As the prophecy said, that those who will replace him will not be from him. Ìjọba mẹ́rin wá dípò rẹ̀. 4 kingdoms replaced him. Àkọọ́lẹ̀ jẹ́ kó yé wa pé inú àwọn jagunjagun tó ń bá ń jagun àwọn generals ẹ̀ mẹ́rin ló pín ìjọba mọ́ra wọn lọ́wọ́. History made it clear that 4 of his generals, emerged Gẹ́gẹ́ bí a ti as kọ́ pé heads of the 4 wọ́n kingdoms, pín sí orígun mẹ́rin gbogbo splitted àgbáyé. into the 4 winds of the earth. Seleucus òun lọ sí ìlà oòrùn ó di Syria, Babylonia àti Media ó di mú. Same thing there, precious there, he went into the east, he obtained Syria, Babylonia, Media, and Àpẹ nìkan náà ní Senda. Sensada ìyẹn lọ sí ìlà oòrùn ó di Macedonia, Terasi, Greece ó di yẹn mú. The same thing happened to that very Cassandra there. He went to Macedon, and Thessaly, Greece, and Ptolemy in the Ptolemy south. yẹn jagunjagun kẹrin ìyẹn forí lé ìlà oòrùn. And the 4th general there, so went towards the north. Ìyẹn mú Egypt, Cyprus lọ́wọ́. Jagunjagun kẹrin tó ṣe Lysimachus ìyẹn lọ sí àríwá ó di Thrace
Cappadocia ó dì yẹn mú títí dé Asia Minor gẹ́gẹ́ bí ó ṣe wà nínú ìwé ìtàn ni. And the Semiticals, they went towards the north to Thrace, to Cappadocia, and the north parts of the Asian Minor. Àwọn àkíyèsí tí a fẹ́ ṣe nínú ẹsẹ̀ kẹsàn-án sí ìkejìlá tí ìtumọ̀ rẹ̀ wà ní ẹsẹ̀ 22 to 25 la fẹ́ kíyèsí. láti inú ọ̀kan examine in that verse Yes. 9 to 12. àti láti inú ọ̀kan nínú wọn ni ìwo kékeré kan ti jáde tí ó sì Láti inú ọ̀kan nínú wọn kí náà ló jáde. ìwo kékeré kan Tí ẹ rí wo kékeré yìí ó yàtọ̀ sí ìwo kékeré orí keje ẹsẹ̀ kẹjọ. Now the little horn that emerged out of the four here is different from that little horn in chapter 7 verse 8. Níbi tá à ń kà yìí wọ́n ní torí kẹjọ yìí ó ti nú ìkan lára ìwo mẹ́rẹ̀ẹ̀rin yẹn nínú ìjọba mẹ́rẹ̀ẹ̀rin tó fọ́ sí yẹn ìkan nínú descendants yẹn ìjọba kẹrin yẹn ní ìwo kékeré. So what we are saying is that the four kingdoms that the Grecian kingdom splitted into, one of them is where this little horn emerged from. Ìgbà tí ọba àkọ́kọ́ jẹ àwọn ọba tó jẹ lẹ́yìn rẹ̀ ìkan nínú àwọn ọba tó jẹ lẹ́yìn rẹ̀ nìkan nínú mẹ́rin yẹn òun ní ìwo kékeré. So it is one of the four kingdom generals that became kings over the kingdom that produced that very Tí a little máa horn. tẹnumọ́ torí ó máa ń dàrú mọ́ọ̀yàn lójú. We keep on emphasizing it because we don't want Bó you to tilẹ̀ be jẹ́ pé wọ́n ní confused. nǹkan tó jọra tí a Even sì though máa they have ṣàlàyé similarity, ṣùgbọ́n wọ́n yàtọ̀ síra. but they are specifically different. Nínú Daniel orí keje In Daniel chapter 7, ẹ padà ká ẹ rí ìwo kékeré ibẹ̀ you will Jẹ́ see ká the lọ little kà. horn there. ẹ rí pé ìwo kékeré yẹn nọ́mbà 11 ló jẹ́ kò ń ṣe pé ó tẹnu nọ́mbà 11 ló jẹ́ ó wà láàrin mẹ́wàá kódà ó destroy lára mẹ́wàá yẹn Bíbélì ń sọ̀rọ̀. Daniel chapter 7 verse 8. mo sì kíyèsí àwọn ìwo náà sì wò ó ìwo kékeré mìíràn kan sì jáde láàrin wọn Láàrin mẹ́wàá yẹn ìwo kékeré mìíràn ṣe kí ni o. jáde The little Anyway. horns here come out of 10, making 11th horn. Ẹ máa kà á. níwájú èyí tí a fa mẹ́ta tu nínú àwọn ìwo ìṣáájú Ìyẹn ni pé ìwo mẹ́wẹ̀ẹ̀wá ìṣáájú yẹn ó kọ́kọ́ bí mẹ́ta ṣubú. Yes. sì kíyèsí ojú gẹ́gẹ́ bí ojú ènìyàn wà lára ìwo Òun yìí wá ìwo kékeré wá lójú bí ojú ènìyàn. àti ẹnu tí ń sọ ohun ńláńlá Ó lẹ́nu tó ń sọ̀rọ̀ òun ńlá. mo sì wò títí a fi sọ ìtẹ́wọ̀n nìkalẹ̀ Ó ti tó. Àwọn níbòmíì nínú ìwé ìfihàn orí kẹtàlá ìwé ìfihàn orí kẹtàdínlógún àwọn ìwo mẹ́wẹ̀ẹ̀wá yìí wọ́n finú kan fi agbára àti ìjọba wọn lé ìwo kékeré yẹn lọ́wọ́ nù. In Revelation chapter 13, 17, the 10 horns, of which is the 10 kingdoms, unanimously surrender their power, political power, and everything they have unto that very little horn that emerged as the 11th horn. Ẹ má jẹ́ ká gbàgbé o orí kẹjọ tá à ń wò yìí ìwo kékeré tá à ń sọ níbẹ̀ ó tinú ìkan lára ìwo mẹ́rẹ̀ẹ̀rin dìde ni. Remember, there's a little difference. This little horn we are reading in chapter 8 here comes from one of the four kingdoms. Ẹsẹ̀ ìkẹtàlélógún Daniel orí kẹjọ ṣàlàyé Verse 23 of Daniel ẹni tí chapter ìwo 8. kékeré yẹn jẹ́ 23 Whom yes. the little Yeah. horn Ó represents. pè ní ọba fierce countenance tó korò you are reading 23 verse. ní àkókò ìkẹyìn ìjọba wọn nígbà tí àwọn olùṣe ìrékọjá bá dé ní kíkún ní ọba kan yóò dìde tí ojú rẹ̀ burú tí ó sì mòye ọ̀rọ̀ àrékérekè. Ká òyìnbó ẹ̀. And at the latter end of their kingdom, when the transgressors have reached the fullness of their wickedness, taxing the limits of God's mercy, a king of fierce countenance
and understanding dark trickery and craftiness shall stand up. ìwé ìtàn wa fi yé wa á sọ díẹ̀ ńbẹ̀ tí ẹ̀yin náà bá lọ gọ́gù rẹ̀ ẹ̀ rí ìwé ìtàn jẹ́ kó à ń pe ẹnìkan ní Antiochus Epiphanes tó jáde látinú Seleucid dynasty ibẹ̀ ló ti jáde wá tó burú gan-an tó ń gbogbo ohun tá ń kà yìí ló mú ṣe pátá nínú ìwé ìtàn. In history, there is a man called Antiochus Epiphanes. He emerged in history from that Greek and fulfilled all the contents of this little horn that emerged from one of the four àwọn kingdoms. olùkọ́ bíbélì ń jẹ́ kó yọ wípé ibi láti rí ìjọba aṣòdì sí Kristi àkọ́kọ́ nínú májẹ̀mú láéláé. The Bible scholars made us know that this is where we first get a type of Antichrist, first Antichrist in the Old Testament. ó gbé ara rẹ̀ ó gbé òrìṣà ga tó òrìṣà tó gbéga àti ara rẹ̀ tó gbéga ó fẹ́ fi dípò Jèhófà ní Jerúsálẹ́mù so ó lọ bí àṣekà yẹn ó forí lé ìlú mímọ́. He magnified himself an idol to the point that he wanted to use idol or images to replace Jehovah in Jerusalem, because in the context of where we read, they say he tilted, he moved towards the holy city against the people of God. wọ́n tẹ̀ jẹ́ kó yọ wáyé pé ìjọba àkọ́kọ́ tó ti inú ènìyàn jáde tó ti sàlẹ̀ jáde rèé tó dojú kọ ìsìn Ọlọ́run tó tòkè wá. That this is the false Gentile or hidden administration that is straightforwardly wage war against all things that are divine, all things that belong to God's service and religious activities. wọ́n dẹ̀ fi wá gbó gbìyànjú pé kí ìsìn òun Ọlọ́run tó ń gbé kalẹ̀ yẹn kó kárí ayé nígbà tó ń ṣe. That he wanted his own religious upheaval to spread around all over the world. ìgbà tá a bá dé Dáníẹ́lì orí kọkànlá. Get to Daniel chapter 11. a ò lè ṣaláì fẹnu kan torí Dáníẹ́lì orí kọkànlá ó sọ sọmárì gbogbo àwọn ìjọba yìí pátápátá. Because Daniel chapter 11 summarized all this administration. tó bẹ́ẹ̀ wọ́n ní nígbà tó ń hùwà ìjọba rẹ̀ tó ń ṣètò ìjọba rẹ̀. When he was behaving wọ́n ní ó devilishly, ya wèrè tó bẹ́ẹ̀ tó jẹ́ wípé he was so insane that orúkọ ẹ̀ tó jẹ́ orúkọ ẹni tá à ń pè ní ìtumọ̀ ìlọ́sọ̀rọ̀sàn Éfénìsì ẹ̀ wọ́n ló túmọ̀ sí ìlọ́sọ̀rọ̀sàn àwọn èèyàn sọ di wèrè wèrè ni wọ́n sọ di wèrè. he behaved madly in all his activities, and that was why they more or less mysterious in his activities. fún àpẹẹrẹ lónìí báyìí tí minister of information wọn bá ń sọ̀rọ̀ orúkọ rẹ̀ jẹ́ Lai òun gan mọ̀ pé wọ́n ń pè òun ní Laya Muhammed. Like the minister of information, he is Lai Mohammed. ó láwọn mọ̀ ń bí un nínú ilé pé So people call him Laya ó Mohammed. láwọn mọ̀ ń bèèrè lọ́wọ́ pé Daddy, they are calling you Laya Muhammed. Are you a liar? His children ask him at home that the people call him Laya Mohammed, that torí àwọn ọmọ ẹ̀ gbọ́ àwọn ọmọ ẹ̀ dẹ̀ ń gbọ́. he is a liar. so bẹ́ẹ̀ ni ẹni ó yà So also wèrè this jẹ́ man, pé wọ́n yí orúkọ Éfénìsì padà sí mania pé wèrè paraku àsìwọ̀n ni ọ́. they termed him insane, a madman. wọ́n ní kò sí ọba kan níjọ́ tí Ísírẹ́lì ti lọ sí Bábélì tó gbógun ti ìsìn Ọlọ́run gẹ́gẹ́ bí ọba yìí ṣe ṣe. That there is no previous Gentile king that have captivated Israel that was so fierce in waging war against the activity of God like this àwọn man. ọba yòókù ò ní ká má sin Ọlọ́run Ísírẹ́lì. The other wọ́n kàn kings fẹ́ kán allow tó sin Israel to Ọlọ́run worship. wọn kán fi Ọlọ́run tí wọ́n kún eléyìí táwọn ń sìn. They only want to add their own ṣùgbọ́n wọ́n ní tiẹ̀ deities. ó dá yàtọ̀. But this man became outstanding. ìwé ìtàn fi yé wa apá kejì ẹ̀kọ́ yẹn nìyẹn gẹ́gẹ́ bí àkọọ́lẹ̀
Allman Christian Standard Bible pé ó ṣèjọba láti 175 to 165 BC. That is the duration of his government, the duration of his administration. Wọ́n ní òun ní ó jáde láti inú Seleucid dynasty, ìkan nínú ìjọba mẹ́rin yẹn, ọmọ Seleucid general yẹn, ìkan nínú àwọn ọmọ ẹ̀ ló dìde tó dìbò kékeré yìí. It is one of that man that rules as the little horn. Wọ́n ló ṣẹ́gun gbogbo àyíká ní ìwọ̀ oòrùn, ó tún lọ sí ìlà oòrùn tó forí lé Israeli, the beautiful city of Israel. He conquered in the east, he conquered in the south, and even went to the beautiful city of God, that is Israel. Wọ́n ló fi wà ẹ̀ka rẹ̀ ṣe inúnibíni sí àwọn Júù gẹ́gẹ́ bí àṣekà kó máa gbógun tì tẹ́bà tí ń ka èèyàn mọ́ lójú májẹ̀mú láéláé kì í ṣe ènìyàn mímọ́ ẹni ìràpadà wọn tá à ń rí báàsì ni àwọn tó ń sin àwọn tó ń tẹ̀lé ìsìn Abraham tó ń tẹ̀lé ìsìn Mósè ni wọ́n ń pèlè ènìyàn mímọ́, àwọn èèyàn mímọ́ tó ń jọ́sìn ní ìlànà Mósè nígbà náà. Now the saint there contextually refers to Israel as a nation of God. So this man waged a severe war against them and their religion. Wọ́n ní nínú ìtàn láti 170 to 164 BC ló gbógun ti Júù tó gbógun ti wọ́n dáadáa. That in history, between 170 to 162 BC, he waged war severely against the Jews. Wọ́n ló pera rẹ̀ ní olórí àwọn ọba, olórí àwọn ogun ọ̀run. He called himself the prince of the host of heaven. Bíbélì kan sọ pé ó máa ṣe bẹ́ẹ̀ kó máa gbógun ti ogun ọ̀run. And the Bible says he will wage war against 8 verse 25. Against the Daniel host 8, of heaven. 25. àti nípa àrékérekè rẹ̀ Bẹ́ẹ̀ni. yóò sì mú kí iṣẹ́ ẹ̀tàn ṣe déédéé lọ́wọ́ rẹ̀. Òun ó sì gbé ara rẹ̀ ga lé ọkàn rẹ̀. Lójijì ni yóò sì pa ọ̀pọ̀lọpọ̀ run. Yóò dìde sí olórí àwọn ọmọ aládé nì. Yóò dìde sí olórí àwọn ta ni wọ́n pé o ọmọ aládé nì ṣùgbọ́n He will wage war against the host of heaven. ṣùgbọ́n òun ṣẹ́ láìsí ọwọ́. wọ́n fi yé wa pé nígbà tó di 167 BC ó ṣíwọ́ ó dá ẹbọ rírú nínú tẹ́ḿpìlì, ó dá dúró, ó bà tẹ́ḿpìlì jẹ́, ó bà ibi mímọ́ jẹ́. In 167 ó lè ṣe BC, àṣeyọrí. he penetrated the temple of God and stopped sacrifices. Ó ṣe àṣeyọrí. He succeeded and entered into the sanctuary in Jerusalem and stopped daily sacrifices. A tẹ̀ máa ka débẹ̀ o torí wọ́n bẹ áńgẹ́lì Daniel bá àbí áńgẹ́lì àti Daniel sọ pé ìgbà mélòó la máa ṣíwọ́ ẹbọ tá a máa bà ibi mímọ́ jẹ́. Wọ́n dárúkọ iye ọjọ́ tá a máa bà jẹ́. The duration of the defilement of the holy city, of the holy temple and sanctuary is limited. Bẹ́ẹ̀ni wọ́n dẹ̀ ló bàjẹ́, ó bàjẹ́, tó bàjẹ́ gan. Gẹ́bí àkọọ́lẹ̀. Shout hallelujah. Shout hallelujah. Shout hallelujah. Scofield Reference Bible tún jẹ́ ká yé wa dáadáa pé ẹ̀mí aṣòdì tó ń bọ̀ ló wà nínú rẹ̀ ẹ̀fẹ̀ sọ pé ẹ̀kọ́ yìí á ti tẹ̀síwájú lórí ìgbà tá a bá máa bẹ̀rẹ̀. Ẹ̀mí aṣòdì ló ń lò aṣòdì sí Kristi tó ń bọ̀ lọ́jọ́ iwájú. So according to Scofield, the Chain Reference Bible, declares that the similar spirit that we use Antichrist eventually is the same spirit using this man. Ìwo kékeré tó wà ní orí keje tó máa dìde lábẹ́ ìjọba Róòmù, ẹ̀mí tó ń lò yẹn, ẹ̀mí tó ń lo ìwo kékeré orí kẹjọ yìí nínú ìjọba Gíríkì tó ń lò nínú ayé nígbà náà,
òun ló máa lò nígbà tí olùṣe búburú bá dé kẹ́kọ̀ọ́ lọ́jọ́ iwájú. The little horns in Daniel chapter 7, which is the Antichrist, that the spirit that we use that Antichrist against anything that is called God is the same spirit that used this man in chapter 8 against the people of Israel. Kan wà tó máa ń ní ìmúṣẹ lọ́nà méjì tá máa ń pè ní double reference. There are verses of the Bible that are of double reference. Nígbà tó sọ pé nígbà tó olùṣe búburú bá dé kẹ́kọ̀ọ́ ní ìkẹyìn ọjọ́ ìyẹn ti kọjá ìjọba Antichrist ó ti ń tọ́ka sí ìjọba ìwò kékeré ọjọ́ iwájú aṣòdì tó ń bọ̀. The fullness of the wicked one, that one has transcended the reign of Antichrist here. Tí ẹ bá wo to that ẹsẹ̀ of 24 and 25 orí kẹjọ yẹn àwọn nǹkan tá à ń sọ níbẹ̀ àwọn èdè kan wà bẹ́ẹ̀ tó kọjá ìjọba Antichrist tó ń tọ́ka sí ìwò kékeré orí keje ní Dáníẹ́lì tó ń bọ̀ lọ́wọ́ ọjọ́ iwájú. Daniel chapter 8 verse 24 and 25. Ẹ jẹ́ àkà. Reference there goes beyond Antichrist. The only that they are similar in their wicked activities. A gbọ́dọ̀ tún kó yé wa dáadáa. Agbára rẹ̀ yóò sì le gidigidi. Bẹ́ẹ̀ni. Ṣùgbọ́n kì í ṣe agbára tí òun tìkára rẹ̀. Bẹ́ẹ̀ni. Òun ó sì máa ṣe ìparun tí ó yani lẹ́nu. Bẹ́ẹ̀ni. Yóò sì máa rí rere nínú iṣẹ́. Yóò sì pa àwọn alágbára àti àwọn ènìyàn ẹni mímọ́ run. Bẹ́ẹ̀ni. Àti nípa àrékérekè rẹ̀ yóò sì mú kí iṣẹ́ ìtàn rẹ̀ ṣe déédéé lọ́wọ́ rẹ̀. Òun ó sì gbé ara rẹ̀ ga lé ọkàn rẹ̀. Lójijì ni yóò sì pa ọ̀pọ̀lọpọ̀ run. Yóò dìde sí olórí àwọn ọmọ aládé nì. Ṣùgbọ́n òun ó ṣẹ́ láìsí ọwọ́. Sọ̀yìnbó bẹ̀ bí aṣòdì náà ṣe máa wó lòun náà ṣe wó aṣòdì máa wó láìsẹ́ni tó máa fọwọ́ kàn Bíbélì sọ̀rọ̀ lóyìnbó. And through his policy, he shall cause trickery to prosper in his hand. He shall magnify himself in his heart and mind. Àwọn èdè tí a ń lò níbẹ̀ yẹn ó ń tún tọ́ka sí bí ọrọ̀ ajé àti nǹkan yóò ṣe déédéé lábẹ́ ìjọba aṣòdì tó ń bọ̀ lábẹ́ ìjọba aṣòdì tó ń bọ̀ double reference lónìí Bíbélì sọ̀rọ̀. He shall also stand up against the prince of the princes. Yes. But he shall be broken, and that by no human hand. No human hand. Ìparun rẹ̀ ìparun aṣòdì náà la tún tọ́ka sí níbẹ̀. Shout hallelujah. Hallelujah. Ṣé n tí mò ń sọ ń yé wa dáadáa? Mo ní tí ó yé wa díẹ̀ bí ó tiẹ̀ yé wa tán. Mo ní tí ó yé wa díẹ̀. Àti Antichrist àti ẹranko tó ń bọ̀. Both Antichrist that has ruled and gone and the beast that is coming, Antichrist. Òun ni à ń sọ̀rọ̀ rẹ̀ ní ẹsẹ̀ 24 and 25. Is being referred to in verse 24 and 25 of Daniel chapter 8. Thank you very much. Ní Dáníẹ́lì ẹ má gbàgbé o Dáníẹ́lì orí keje ẹsẹ̀ kẹjọ tí a kà yẹn ìwo kékeré ẹ̀bẹ̀ mo tó tẹnu mọ́ ó yàtọ̀ gédégédé sí ìwo kékeré orí kẹjọ. The little horn in Daniel chapter 7 is different from the little horn in Daniel chapter 8. Fún àtẹnumọ́ kó lè yé wa. For emphasis, for the understanding. Ìwo kékeré orí keje. The little horn in chapter 7 of Daniel. Ó jẹ́ ìwo kọkànlá tó jáde láàrin ìwo mẹ́wàá. Is the 11th horn that emerged out of the first 10 horns. Ìyẹn dẹ̀ tinú ìjọba Róòmù. And that one will be a revived old Roman Empire. It will come from the old Roman Empire. Tí a máa fi wé Dáníẹ́lì orí kejì ọmọ ìka mẹ́wàá ẹsẹ̀ ère tí Nebukadnésárì rí. It can be compared with Daniel chapter 2 of that very image with 10 toes. Ṣùgbọ́n ìwo kékeré ibí yìí. But this little horn in chapter 8. Ó tinú ìjọba kan nínú ìjọba mẹ́rin yẹn dìde. It only emerged from one of the 4 kingdoms that succeeded Alexander the Great. So, òun ni gbogbo ayé fi mọ̀ pé Antichrist ló ṣerú tí Bíbélì wí wọ́n rí ìwà tó wù wọ́n rí bó ṣe ṣèjọba gbogbo ayé tó wá gbà pé ẹni tí Bíbélì ń sọ̀rọ̀ rẹ̀ rèé o ìgbà tí Alexander náà ṣe tiẹ̀ gbogbo ayé rí pé
ohun tí bíbélì kódà àwọn ní critics kan tẹ̀ ń sọ pé bóyá ṣe ni Daniel kọ̀wé lẹ́yìn ìgbà tí gbogbo kìnìún yẹn ti ṣe tí ò dẹ̀ rí bẹ́ẹ̀ àwọn critics hired critics. It was after this Antichrist here, the behavior confirmed or followed vividly the context of the prophecy there, and Bible scholars believe that he was actually the one. Àwọn tí ó gbà pé sọtẹ́lẹ̀ kankan wà wọ́n gbà pé ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀ kí Daniel tó máa kọ̀wé. There are some critics who don't believe in the vision or revelation. They believe that Daniel only documented everything after the action. They believe that God cannot reveal tomorrow today. But we thank God that Daniel mentioned the year he saw the revelation, confirming the fact that those things have not happened before Daniel saw the vision. God that knows the end right from the very beginning. He is the one that knows tomorrow. Let the whole world continue to argue. God ruled the world with the Bible. He's so accurate in this. Also, so accurate, so accurate, so accurate. It's so accurate. It's unfortunate that we don't study history again in schools. The Bible critics believe that they discovered that all the prophecies were in line totally with the actions that followed. Till the collapse of the Roman Empire, everything got fulfilled in accordance with the prophecy. The one that are yet to be fulfilled now. And the Bible scholars believe that how it will be fulfilled, we don't know. For instance, to the glory of God, Berlin Wall tó wó tí gbogbo Europe tó ti yapa Europe lójijì ní German Western and Eastern Germany tí wọ́n di ẹyọ kan lójijì. Now look at the Berlin Wall that has been there essentially was collapsed, and both Eastern and Western Germany has to unite again. Gbogbo wa tó bá ń gbọ́ ẹ̀tọ́ tá a bá ń gbọ́ ní ìsìnbà tó lọ lójijì ní Gorbachev àwọn ni gan lórí Soviet Union àwọn gan ló wó jọba lórí ara rẹ̀. Kí mo ló ṣe. Gorbachev of Russia, USSR, tí gbogbo Soviet Union fọ́ yẹ́lẹ́yẹ́lẹ́. He was highly instrumental in the collapse of Soviet Union into 4 republics. Tọ́lọ́run bá fẹ́ kíbi kan wó. If God intends a place to collapse, àwọn tó jókòó níbẹ̀ tí wọ́n ń ṣèkàyìn ọwọ́ ara wọn ló ti máa wó. The dictators will champion the collapse. Kódà kì í jẹ́ kẹ́rù ọ̀rọ̀ Nàìjíríà bà mí. And because of that, I was never set aback about Nigerian situation. Èmi mọ̀ ń tọ́lọ́run wá lórílẹ̀‐èdè Nàìjíríà. I know what God is after in this country. Salvation is God's concern. If it is left for this Fulani or whatever, they themselves will do or undo themselves. Ẹ̀yin náà ẹ̀ máa ó ń pa wá lára o. Ṣùgbọ́n it's affecting us. Ẹ wo láti ọjọ́ tí Buhari ti débẹ̀. Look at from the day Buhari got there. Ẹ̀jẹ̀ tó ṣàn jù north west north east yàtọ̀ sí àwọn ṣọ̀ṣọ̀ àtàwọn middle belt tó ń lọ ń pa lórí oko wọn. Look at the bandit tó ń jà ní blood harvest northerners going on in the north. The northerners are not happy. Kódà wọ́n wọ́ gbòòrò. They are demonstrating. Wọ́n ní wọ́n regret pé wọ́n sọ outside wọ́n sọ òyìnbó ẹ̀ tí mo watch video ẹ̀. Ara ń ta wọn, ara ń ni wọ́n. They have been grieved. Bí àṣìṣe tí wọ́n ṣe tí wọ́n gbé Buhari wọlé. That it is a mistake for enthroning Buhari. Àwọn kan ti ẹ̀ sọ lọ́wọ́ pé ó ti gbé rélùwé lọ sí Niger State pé Niger Republic ó ṣe ló máa sá lọ sí Niger Republic. Some said that he has channeled railway line to Niger so for easy access. Kí ni mò ń mú jáde? Ó ní pé a ní palára ní South. We are being affected here.
ṣùgbọ́n ẹ rí i pé affected. ibi tí ẹ̀jẹ̀ ti ṣàn is not west not east. The highest point of blood harvest is actually in the north, east, and So, north. tó o bá lò fẹ́ ṣèkà Well, if you decide to go engage in wickedness, ẹni tó kíná ló fi kòsókè tó yí olóbo ní mẹ́mọ̀ bọ́n ṣe bá ń sọ. ọmọ ìtara rẹ̀ jẹ́ ni ọmọ ìtara rẹ̀ jẹ́ ni àwọn gẹ́gẹ́gẹ́ wọ́n á fokùn sílẹ̀ àwọn lẹ́sẹ̀ báyìí. they will tangle Soviet themselves. fọ́ yẹlẹyẹlẹ. The USSR collapsed. ẹ máa wò wọn tẹ́ bá tẹ wò tán bọ̀ ẹ wo Yugoslavia ó fọ́ ó ń fọ́ gbogbo ẹ̀ fọ́ yẹlẹyẹlẹ. Including Yugoslavia. Look at what Bashar ìgbà tá a ṣe jọmọdé nínú ìgbàgbọ́ nǹkan tí Bashar fojú àwọn Southern Sudan rí àwọn Christian tó wà ní Southern Sudan ó dàbẹ́ ni pé ṣe dá máa ṣèjọba lọ títí láéláé omi jẹjọ lọ́wọ́ báyìí sábà ní padà Look at the Holocaust caused by that very Bazan in the Southern Sudan. ní North Sudan He's facing International Court of Justice. kódà wọ́n ń wá láti bẹ̀ wọ́n ṣe máa gbé sàríà wọ Nàìjíríà táwọn èèyàn ń wá láti bẹ̀ tó ń sọ pé gbogbo bẹ̀ ló máa ṣe sàríà sí tó jókòó lérí epo South tó fi ń ṣọlá ní North lójijì ọgbọ́n. He extorted the South to benefit the North, but suddenly he was arrested. Whatever you possess is given by God. You are not the original owner. You don't have power. You don't have power. You have a limit to whatever you are doing. Oore tó lè ṣe ara ẹ jù ni pé kó júbà. The only benefit you can give to yourself is to humble yourself before God, to worship God. Tọ́lọ̀ ń bá fún ẹ lò fún àǹfààní àti fàyàn gòkè. Secondly, whatever God might have given to you, use it to benefit of others. Jẹ́ kọ́mọ ènìyàn nítumọ̀ sí ẹ o. Let human beings be torí ọmọ ènìyàn ni Jésù ṣe wá sáyé wá kúkú o. very, very vital in your mind. Gbogbo ohun tó lè ṣe láti ran ọmọ ènìyàn Jesus died for human tó máa beings. rí ìgbà. Whatever you will do to help people to be saved, do. Má máa gbàgbé. Don't forget. Bàbá wa ló kọ́ wa lẹ́kọ̀ọ́ àwa pẹ̀lú jẹ́ wèrè ní. For we were once men. So tó bá ń ṣàkọ lónìí pé ìgbàgbọ́ ẹ̀gá ò tẹ̀ dá kò gbàgbọ́ gan àwa pẹ̀lú jẹ́ wèrè ní. Always remember that we were once insane like the other people in kì í ṣe bí a the ṣe world. rí lónìí la ṣe rí lọ́dún mẹ́wàá o sẹ́yìn. Oore ọ̀fẹ́ la rí gbà o. Our position today is not the same as 10 years ago. So tó bá ń wẹ nìkan tó ń dìde bọ̀ tó ń ṣe ṣìgbọ́n láti Someone just rising, struggling. máa fojú ẹ̀mí wò pé ẹni ńlá rè. Look at the effect of Christ's death on that person. Bí èdè bàbá Paul apostoli nígbà tó ń bá Kọ́ríńtì sọ ó ní má fòúnjẹ rẹ pákú ẹni tí Kristi kú fún. Say, don't destroy your brother with your meat whom Jesus died for. Torí ti bẹ́ẹ̀ sọ̀kalẹ̀ tó wá kúkú oró torí ẹyọ ẹnìkan. Because of an individual, Jesus came to die. Don't because of what you will eat, destroy the person. Gbogbo nǹkan tó bá lè ní. Whatever you tọ́lọ́run fún ọ. might be your possession. Agbára ni, ọrọ̀ ni, power, ẹwà ni, riches, owó beauty, ni. money. Bó ṣe máa lò láti ran ẹyọ ẹnìkan lọ́wọ́ torí ò mọ nǹkan tẹ́niyẹn máa dà. Yorùbá ní àìmórí ọlọ́lá ní àgbègbè. Just estimate and calculate how you are going to use those chances to help others. But you cannot beat human being. In the next 3 years, do you know it? Do you know it? Sọmọ kò di wẹ́ẹ̀mù pé ẹni ńlá lọ Ọlọ́run dá o. Know that God has ẹni ńlá lọ Ọlọ́run dá o. created that person Ètò Ọlọ́run á greatly. ṣẹ mọ́ ọ lára. That God plans iṣẹ́ to ní fulfill in kékeré. your life. O ṣe èèyàn yẹpẹrẹ. You are not an O ṣe èèyàn ordinary yẹpẹrẹ. person. You are born great. You are And you born- will do great things before you go away from this world. ó sì ṣe nǹkan ńlá kó o tó fayé yìí sílẹ̀ fún Ọlọ́run. Má ti lára àwọn tó sọ pé irú ẹ̀kẹ́ ìwọ ló ń sọ fún èèyàn pé irú ẹ̀kẹ́ irú Don't ẹ̀kẹ́ relegate people. irú Don't. ẹ̀kẹ́
Don't wàá relegate dọ̀bálẹ̀ lọ́dọ̀ people. ẹ̀ tó bá dọ̀la o. It's possible you bow before that person tomorrow. ṣùgbọ́n gbòòjì ló mọ̀ tán Joseph. You know Joseph. a máa wo bóyá láàrin yóò ṣe. Let's see whether his dream will Ojú wa láti become bí true. níbi tó lóun àjọba lé wa lórí. This one wants to ẹ rule bá over sọ̀rọ̀ ẹ̀ us. sọnù. Remove his robe. ojú mi náà ṣe bíbí. This one can never rule over us. igi tá a gbò lójú ẹ ni. àwa máa ga jù wá ń bì fóun ló máa ga jù wá ó ga jù wá àbí kò ga jù wá. He's a small boy, so he Máa cannot fi ọ́ rule dànù. over us. ẹ kẹ́kọ̀ọ́ kó bá aṣọ ọ̀run ẹ̀ náà. ẹ sọ sí kòtò wọ́n dẹ̀ jókòó wọ́n ń jẹun wọ́n ń gbádùn. They decided to bury his dream, as it were. bàtà lẹni tán máa ta fún wọn gbowó ẹ̀ ta fún. They sold him eventually. àlàyé àṣẹ náà kálá ẹ̀ máa ṣe ká máa wò. kí la ṣe máa mú ìtàn lọ lé ẹ̀yà akẹ́sọ̀ fún bàbá ẹ̀ pé wẹ́ aráṣọ ọmọ ẹ̀ ojú wọn ti dá aráṣọ téèyàn bá ti jẹ́lẹ̀ṣù ojú ẹ̀ máa ń dá. They were so fierce and téèyàn bá ti wild rán oníṣẹ́ ojú ẹ̀ máa ń dá. and callous too. ẹni tó bá ti jẹ́lẹ̀ṣù kò kọ́kọ́ sọ lóru ojú ẹ̀ á dá. A devilish person kì í is láàánú callous, is tí ẹnìkan ló ń rò heartless, tí ẹnìkan ló ń rò is kí tẹnìkejì excessively bàjẹ́ selfish. kì í fojú méjì wo pé ẹni ilé ìláìlera ohun tí mo rò pé ó ń ṣe ó lè má jó òun ló ń ṣe wọn àìrò bẹ́ẹ̀. Is never considerate or kind ẹ̀mí to yẹn ló ń others. gbé yín lọ wòlíì táwọn wòlíì fi ń tàn jẹ kó kú kó pa bẹ́ẹ̀ kí n tó délẹ̀ kó kú bẹ́ẹ̀ mo ṣe ń wo ìkànnì àjẹ́ ni. That's why you see people going to commercial prophet to kill others who appear to be their enemies. tó bá wọnú ilé rẹ wọn á wọlé ẹ mọ́lẹ̀ o tó bá wọnú ayé ẹ á sọ ọ́ délẹ̀. If they enter into your life, kò lè ṣe rere we kò lè ṣe rere crash your ènìyàn búburú life. ní ìkànnì. say that person cannot succeed, he is an evil person. gbogbo yín ni ènìyàn búburú láti inú oyún wá ṣé mo parọ́. Every lójú person kan náà tán bí is a yín wicked bẹ́ẹ̀ person ṣìnà from the womb. ẹ ti yapa láti inú wá ẹni tó bá ti dáa o lè má náwó láàrin èrò wá bá mi lẹ́yìn pé pásítọ̀ mo dáa láti inú oyún wá nígbà tí mo dẹ̀ délé ayé If mo you are dáa excellent right pé mi from ò the kàn fẹ́ womb, náwó ni come and see me. Nobody, wá bá according mi to the máa Bible. gbàdúrà fún ẹ mi ò ní bá ọdẹ yàn máa kábà ọdún pẹ́ pé èèyàn rere ni o máa bá ọdún pẹ́ mo dáa láti inú oyún wá. That you are just naturally good and excellent. ó ń mú sùúrù fún yín God is kò fẹ́ kí patient. ẹnikẹ́ni kí ó ṣègbé He doesn't want ó ń mú anyone sùúrù to fún perish yín kí gbogbo èèyàn kó lè wá sí ìrò. because He wants everyone to come to the nígbà tí knowledge bàbá of Paul máa sọ God, ó to ní salvation. orí kejì ní Róòmù ó ní sùúrù Ọlọ́run ló ń mú wa wá sí kí ni o ìrònú kú ààrẹ. The patience of God sùúrù Ọlọ́run accommodates us into kí ni mo pè salvation. sùúrù Ọlọ́run The kí ni mo patience porúkọ rẹ̀ of ń jẹ́. God. à ń kàbí kan nínú ilé mi látàná ó mú àgbàdo àgbọn ìtàtà ẹ̀mọ̀ náírà ṣe bíbélì jẹ́ ẹ̀mọ̀ ìtàn rúùtù àti mọ̀mọ́ ẹ̀ náà mo ronú mi We are deliberating on the story of Ruth mo ronú mi jì. and her mother-in-law, tí mọ̀mọ́ yẹn Naomi. tí ò bá ṣe ní ẹ̀ dáadáa ṣé ọmọbìnrin yẹn á tẹ̀lé. If she didn't do well at home, the woman, the daughter-in-law would have followed ọjọ́ tó her. burú jáì láyé ni fóbìnrin fúnnú àmì ṣé mo parọ́. It was a very sad situation òun ló for burú fún Naomi. jù abẹ́ẹ̀mọ̀ ọkọ ẹ̀ kú The husband ọmọ died. méjì tó ní láyé His two ọ̀gbọ́nà sons méjì tó ní died. iná méjèèjì kú His two sons died. ó kọ́ ọmọ ọ̀n lọ ọmọ sílẹ̀ ó kọ́ ọmọge méjì síra And he has two ṣé àwọn ọmọge yẹn ṣé wọn ò tí ì lọ́jọ́ ọ̀la daughter-in-laws. ẹ dá mi lóhùn ṣé wọn ò lọ́jọ́ ọ̀la The two Ìkejì jẹ́jẹ́ ló máa ra ẹ̀. daughter-in-laws still have pé future. nígbà tó pẹ́ tó ti wàásù sí ìkejì lónú ara ẹ̀ pé nǹkan tí màmá yẹn sọ òótọ́ ni o tí mo bá He tẹ̀lé advised them, the other one went back. mọ́mí á dà fún ẹ o The one went back to abẹ́bẹ̀ tí ara ẹ̀ sọ̀rọ̀ Moab. bẹ́ẹ̀ rúùtù dúró But Ruth màmá stood. yẹn ọlọ́run wà nù
ilé yín. See, I know you are serving a living God. Ọlọ́run wà nínú ilé yín. You have a God. Ọlọ́run wà nínú ilé yín. You have a God. Mi ò tẹ̀lé yín, Ọlọ́run ilé yín ni mo I'm bá not lọ. actually following you as a person, but I'm following Ọlọ́run your tí ẹ fi God. hàn wá nínú ilé yín. Tí ó bá ti fi gbàgbọ́ hàn àwọn àyàwó ọmọ rẹ, ẹ sọ ọmọbìnrin tẹ ọmọ rẹ lè fẹ́ kò lè fẹ́ áńgẹ́lì. Kí wọ́n ní kò lè ṣe ènìyàn ló máa fẹ́ kò To lè fẹ́ relate with your áńgẹ́lì. daughter-in-law Ọmọ rẹ ọkùnrin ò lè fẹ́ áńgẹ́lì. with Kí wọ́n ní kò lè wisdom ṣe. and faith. Kí wọ́n ní kò lè ṣe. Your kò lè- sons cannot marry Ọmọ rẹ angels, obìnrin náà ò dẹ̀ lè fẹ́ áńgẹ́lì lọ́kọ. and your daughters Ẹ̀yin tẹ́ ẹ cannot wá marry angels, ẹ máa wá. angels as husbands. Máa wá. Continue to sample them. Ìyàwó mi gan mọ̀ pé mi ò ṣe áńgẹ́lì. My wife David knows Baba, you I don't am check not on an me. angel. Mi ò ṣe áńgẹ́lì òun gan mọ̀. She knows So, I am not an Mi ò dẹ̀ angel. sọ fún nígbà tá a fẹ́ ra pé áńgẹ́lì ló ń bọ̀ wá bá nù dé o. Neither did I tell her that I happen to be an Gbogbo angel àdúrà during àtàwọn tá a gbà, courtship. mò ń jẹ́ kó mọ̀ pé ènìyàn ni mí. In Kí all mo jẹ́ our kó ṣe? discussions, Mo I gbọ́ made bẹ́ẹ̀ it yẹn known pé to ènìyàn her ni mí. that Gbogbo I àwọn was ìwà a ènìyàn mi person. ni mò ń túbọ̀ bí mo ṣe rìnrìn mi burúkú tí mo ṣe rìn bí mo ṣe rìn bí kò sí kẹ́ tí mo fi pamọ́ fún. I never hid anything Tó bá from kẹ̀dé dé rí mi her. tí mò ń gbé bíbélì mo rí oore ọ̀fẹ́ gbà ní o. To see me carrying the Bible So, jẹ́ today ká is jọjọ by the gbàdúrà. grace Mo lọ of pé yẹn ràn mí God. lọ́wọ́ o ènìyàn ni mí o I ènìyàn am ṣe a ni mí o. person. It's only by the grace of God. Kò máa ilé burúkú ló ti jáde. That the person comes from Yeah. a very bad home. Ilé rere ló ti jáde ọwọ́ ẹ̀ lókè. Can you tell me you come from a good home? Yẹyẹ rẹ̀ gẹ̀ èṣù. Yẹyẹ tiẹ̀ ń kọ́ Ọlọ́run ni. To say that that person's mother is a devil, what of your great grandmother? Yẹyẹ tiẹ̀ Ọlọ́run ni. Are they God? Ọ̀rẹ́ mi kan ló bá mi sọ̀rọ̀ ara ẹ̀ ò yá ó ti kú báyìí o. My friend, now late, Bẹ́ẹ̀ mi ò tètè mọ̀. spoke to me. At the later end tó ti máa lọ ìmọ̀ ṣàṣì àfọ̀nà báyìí fún mi tí àjọjọ bá wà sọ. Unfortunately, I couldn't go to him at Ibadan before he died. Nígbà tó bẹ̀rẹ̀ sí ní tò mo pa lẹ́nu mọ́ irun mọ́ yíyá jẹ́ ní yèyé ìyàwó òun yóò tó bá òun débi tó ń dé mo pa lẹ́nu mọ́. That his mother-in-law was a witch. I silenced him. Ìfúnpá ẹ̀ ga. Has a very high tension. Màá gbàdúrà fún ọ ṣùgbọ́n kọ́kọ́ mú yẹn kúrò tó o lè kú síbi tó wà ìmẹ́dẹ̀mọ́ kó máa kú kan. Ṣé kò yẹ kó o dọ́run? I asked him that Ọmọ he tó clear gbẹ̀dá jẹ́ his heart òun ló máa kọ́ ọmọ ẹ̀ ńgbà tó bá lọ. from heaven, from hindering you from heaven. The Tó kò person ṣe you ń pè take to nígbà be a ni mo ń witch gba fóònù ìyàwó might ẹ̀ be ni of mo ń bá an ìyàwó ẹ̀ assistant. sọ̀rọ̀. Tó bó ṣe kú tán ni ìyàwó ẹ̀ pè mí. When he died, the wife called me. Ìyàwó ó ti bí ọ̀sẹ̀ mi mẹ́ta sí ìyàwó ẹ̀ ti pè mí lórí fóònù. Ó ti pè mí lórí fóònù. Eventually gan ara ilé ìyá mi ìyàwó ẹ̀ ara ilé ìyé mi gangan ni ìyàwó. The wife happened to be Bàbá tó bí from my tó bí maternal ìyàwó ẹ̀, side. Ẹ̀gbọ́n ló jẹ́ fún màmá mi níbi ìyá. The father of the wife's Bàbá yìí dá àjẹ́ gidi àjẹ́ tó tẹ̀sẹ̀ jáde bí àdébọ̀dá mi tó ẹ̀sẹ̀ ti lóyún kó dẹ̀. you conclude that the person is a witch and you begin to nurse it in your heart Á dáa fún wa. might do more harm than good. So màmá yẹn ó ti ra yìí mo fojú ẹ̀mí wo ni o ó ti ra yìí That woman tried. ó ti ra yìí That woman màmá mi ni o tried. kí ló ti sọ pé màá bá ọ lọ Before Ruth bí tó could bá kú sí doggedly follow her, ẹ bèrè lójú Ọlọ́run tí ò bá jẹ́ pé ó rí Ọlọ́run kí ni Rúùtù tẹ̀lé kò ronú pé òun lè rọ́kọ̀ if faith is not there, kò ronú pé ayé òun lè why tẹ̀lé should dáa. Ruth hang One thing ni pé herself on these Ọlọ́run tó women? wà nínú ilé yìí tó dúró sínú ilé yìí wàhálà ni wọ́n ní Ọlọ́run tó bá jẹ́ pé Ọlọ́run Ísírẹ́lì ni Ọlọ́run yẹn tó tẹ̀lé ṣó tó tẹ̀lé fún wọn náà. She only decided to follow the God of Israel, which is more important than all the hurdles and challenges they face. wàhálà ni wọ́n ní
They have ràn wọ́n lọ́wọ́, challenges. ràn wọ́n lọ́wọ́. Help them Má now. dúró síbi tí létè máa tú wàá jẹ̀yà rẹ̀ o, wọ́n ló máa jẹ̀yà rẹ̀ Don't o, shatter the wọ́n home. ló máa jẹ̀yà rẹ̀ kó o tó You kú o. suffer for it before you die. Kò sóhun tó wà. Nothing is eternal here. Kò sí nǹkan tí ọkọ àtayà bóyá bára ní o táyà bára sọ tí Husband and wife could discuss wàhálà bá wà tán anything during challenges. ìgbà míì wọn lè má bínú síra gan tó bẹ́ẹ̀ ó jẹ́ pé ọkọ kan ṣáà ẹ jẹ́ kí n jí lápẹ̀rẹ̀ bíi méjì olùdílé sọ fún ìyàwó ẹ̀ ńgbà míì tó kọ́ kán máa wà wà pé wọ́n ní tó tẹ̀lé ọmọ yìí o àbẹ́ ẹ̀ sọ bẹ́ẹ̀ àbẹ́ ẹ̀ sọ bẹ́ẹ̀ mo sọ rí wọ́n ní mo fi tó ti gbé wá o. You might even accuse your wife for certain problem. ó ní kí n bá wọn bá ọkọ sọ̀rọ̀ ó sọ pé kì í ṣe olùbí lágbájá òkú abúzérì. By saying that this child, you know where you brought the child from. ó ní ìdílé wa máa ṣèpàdé lórí ìlú láwọ̀dà tí wà àtọkọ rẹ̀ ń dá. Ìwọ ló bó bá sọ pé kì í ṣe òun ló bí jẹ́ kọ́kẹ́ ẹ̀ balẹ̀ mo ní kó jẹ́ kọ́kẹ́ yìí ó dàbí èdè tọmọ mi kan lò ó ní ọmọ nǹkan ní wàhálà nígbà kan ó ní bàbá yẹn sọ pé òbí tó tẹ lọ́mọ yẹn wọ́n ló mọ́ o. Said that the child has a problem and the father is trying to disown technically. ó nígbà tó ó ṣáà ṣe pé èmi kọ́ ló bí o èmi kọ́ ló bí o ó nígbà tó wá yá tọ́lọ̀ wá yí ayé ọmọ padà. At a point when God changed the life of the child, then the father continued to say that child resembles him. Ìyàwó wa ló ń pè káàdé pé ó lóun jẹ́ kó ṣe dáná dáadáa náà sọ pé òun fẹ́ sọ fún ẹ báyìí lónìí ibi tóun ti gbóyún ọmọ ẹ wá. Then the wife has to tell him, have you now prepared to tell us where the pregnancy of this kid came from? Pé mo jẹ̀jẹ̀ fẹ́ ṣàlàyé pé ìwọ kọ́ ló bí mo gbóyún ẹ̀ wá ní. Ṣé mọ̀ ṣé ọkọ lè gbàgbọ́ mọ́ ní táìmù yẹn mọ́? Kò lè gbàgbọ́. So tí wàhálà bá wà láàrin ọkọ àtaya kò sí èdè tí ò yí jáde. Kí ni mo wí? Some statements might come out. Kò sí ẹ̀sìn èdè tí ò yí jáde. Several statements. Òbí yóò jẹ́ kẹ́kẹ́ fún mi, kò wúlò fún mi. Ìgbà ọba máa wá díẹ̀. Might even be saying that the person is of no benefit to you. Kò kú sí bẹ́ẹ̀ díẹ̀ ló fi sọ pé kò wúlò. Pé kò sí kẹ́kẹ́ tó ń ṣe inú ilé, ó kàn wà. Maybe because of one reason or the other. Ó lè jẹ́ pé kò kú bẹ́ẹ̀ díẹ̀ tutù ló ń jà nínú. Kò sí ìkẹ́tọ́kùnrin ò lè jà lórí yìí. Kò sí. There is nothing that cannot trigger. Ẹyọ ìyàwó mi nínú iṣẹ́ ìrẹsẹ̀, ẹyọ kò nínú iṣẹ́ ìrẹsẹ̀, kò wúlò. Irú ẹ̀kọ́ ló yẹ kó máa kọ́ni, kò yẹ kó máa gbàdúrà, suspend yẹ. Remove this one from being a choir member. Stop him or her from church activities. Ṣé kò wọ́n oúnjẹ nínú ilé ni ọmọ ìwà yìí jẹ́? Ṣé kò wọ́n ohun ìgbàlẹ̀? Ṣùgbọ́n wá wádìí ẹ̀ kò tú bẹ́ẹ̀ di ṣe. So máa dá sáàárín ọkùnrin rẹ jẹ́ fi wọ́n lẹ̀ jẹ́ kán lólé ayé wọn. Mo ní kò jẹ́ kẹ́ ṣe. Allow them to use their lives. Mo ní kò jẹ́ kẹ́ ṣe. Wọ́n á dìde, wọ́n á tún ṣubú. They will rise, sometimes they fall. Ẹni bá ikọ̀ ọkọ̀ ń kú, òun ló máa jìyà nígbà ọkọ̀ ẹ bá kú, àwọn ló máa bá jòyà rẹ̀. If you want your husband to die, you will suffer the consequences. Obìnrin bímọ méjì bẹ́ẹ̀ mẹ́ta fún ọ, ikọ̀ ọkọ̀ kú, ṣé áńgẹ́lì náà bá tọ́jú ọmọ tó bí fún yẹn? Will the children be taken care of by angels? Bó bí òyìnbó mi, àwọn eléyìí tó bí sílẹ̀ yẹn lè bá tiẹ̀ jẹ́. Ṣé mo parọ́? The children already born can mar the lives of the yet to be born. Tó fi wọ́n lẹ̀. Àrí Ọlọ́run níbẹ̀ mo kàn ń bá mo yàbàrà ní pé o ní kankan, o jẹ́ nǹkan. You are nothing and you don't have anything on your own. Orí àwọn alágbára ayé là ń wò. Look at the powerful people of the world. Ẹnìkan wà lórí ìtẹ́. There is someone on the throne. Gbogbo àgbáyé.
ruling over the whole òun universe, ló ń darí ìjọba yìí. controlling the affairs of men. ó dẹ̀ mọ̀ọ́mọ̀ lọ mú wa wá He deliberately went to take us torí ètò ayérayé because of this pé eternal kẹ́ wá program, nípa nínú ètò ìjọba. that for us to participate in the kingdom. ó mọ̀ọ́mọ̀ mú Daniel lọ sílẹ̀ ìgbè. He deliberately took Daniel to the land of wọ́n kó captivity. mẹ́rú wọ́n kó mẹ́ràn. He was enslaved there. ìwọ ni kò tẹ̀lé Ọlọ́run níbi tó bá wà. All you need to do is to systematically You may follow be God. passing through difficulties today. That is not the end of your life. God's purpose for you, I repeat it regularly, cannot be thwarted. Cannot be Ètò Ọlọ́run thwarted. fún ayé yín You kò are lè passing through bàjẹ́. your difficulties. All will be well. Ohun gbogbo yóò dára. The best is yet to come out of your life. Èyí tó dáa jù sì máa jáde nínú ayé rẹ̀. Ta ló mọ̀ pé Daniel lè máa gbé nǹkan tó ń gbé jáde jáde? Who knows that Daniel will Tí Ọlọ́run gbàgbọ́ project tí God's tó ń righteousness rí àwọn ọba like that? lórí ọba lórí ọba lórí ọba lórí ọba tọ́lọ́run dẹ̀ pàgọ́ tí He tó saw bẹ̀rẹ̀ so lẹ́jọ́. many dynasties in Babylon. Má yí pinnu rẹ padà ọmọ fẹ́ parí Don't ẹ̀kọ́. change your decision to follow Ẹ God. máa pàdé ìyókù nínú ẹ̀kọ́ lọ́dún tó ń bọ̀. Ó ní ìpinnu He has a decision pé Ọlọ́run yìí ni màá jókòó tì. that this my God is worthy Ọlọ́run náà bẹ́ẹ̀ rí serving. ọkàn rẹ̀. And God saw the state of his Ọlọ́run rí mind. ọkàn rẹ̀. He saw it. Màá dẹ̀ rí pé mo lò ọ́. So I make sure I use Màá rí you. pé mo jókòó tì ọ́. Make sure I Màá stand rí by pé mo ṣe you. ọ́ lẹ́ni ńlá láyé. That I promote Olúwa you. yóò ṣe ọ́ On lẹ́ni ńlá láyé. the Lord will exalt you. Ntọ́ ńlá kọjá lónìí ò dáyé ẹrú. Your challenges today Ọkọ̀ cannot ẹlẹ́kùn. thwart your Iṣẹ́ lè plan. bọ́ lọ́wọ́ rẹ̀. You might be diseased of your Òye husband ayé or rẹ̀ wife. padà kò sọ ọ́ dasán. That one never render you nobody. Ìwọ ni kó má An para rẹ̀. entity. Ìgbà tí Àkàndé ń ṣèjọba níbi tó ń gbaṣẹ́ lọ́wọ́ àwọn kan rora wọn pé wọ́n ń ronú wọn kú dànù. Ẹ̀yin tí ò ronú When tí according ayé sack yín some bàjẹ́. people Oníṣẹ́ ayé yín bàjẹ́. is taught and die. While others stick to God and they are still Ó alive ṣe tiẹ̀ today. ó bá tiẹ̀ lọ. He did his and went away. Tí ìmọ̀gbẹ̀yìn rẹ̀. And you don't know his Abẹ́ end. ìmọ̀gbẹ̀yìn rẹ̀. Wọ́n ní kó dúró kó bọ́dọ̀ rìn. You are to walk with God. Ètò Ọlọ́run yóò ṣẹ mọ́ ọ lára. God's plan will be fulfilled Ẹyọ in your ẹnìkan ni life. ò lè ṣaláìní. It's only Gẹ́gẹ́ one bí person èdè is mo fẹ́ parí ẹ̀. indispensable. Èdè tí bàbá Jésù olùgbàlà tó sọ fún Màríà nígbà tó àtẹ màtá wà nù God rẹ̀. told Ó ní Mary ohun kan ni ò lè ṣaláìní. that one thing you cannot Màríà but ti have. yan ìparí. And Mary has Tí chosen ẹnikẹ́ni the kò lè gbà perfect ní. path Àwẹ̀ which yẹn nobody ipa can rere snatch náà. away from him. Choose the same right Di path. Jésù olùgbàlà mú. Hold on, Jesus. Ẹnikẹ́ni ò lè gbà ní ọwọ́ Nobody rẹ̀. can snatch him away from you. Jẹ́ ká tẹ̀lé wa ká gbàdúrà. Let us bow our head and pray. Ìṣe Olúwa wa. Ìfẹ́ ti Ọlọ́run. Ìdàpọ̀ ti ẹ̀mí mímọ́. Kó Amen. máa bá ògo wa lọ. Láti Amen. títí ìlú àti títí láéláé. Àmín.